Màmá nígbà ìdíyẹ náà gbàgbé ọjọ́. Báyọ̀ ìjọba ṣe lọ́jà kan. Màmá nígbà ìdíyẹ náà gbàgbé ọjọ́. Báyọ̀ ìjọba ṣe lọ́jà kan. Wọ́n ní ìgbà nígbà àtàkó ìwọ̀ o. Bí wọ́n bá ti ní ọkùnrin dọ̀dá. Àìgbà nígbà àtàkó ìwọ̀ o. Bí wọ́n bá ti ní ọkùnrin dọ̀dá. Ìjọba àrùnà mi. Ìjọba àrùnà mi. Tí ò ní gbé òun àtìgbà orí ọmọ tó máa fi ajé ní ìrìn àtàrí ọmọ tó máa kò ní dájú rí. Orí ọmọ tó máa fi ajé ní ìrìn àtàrí ọmọ tó máa kò ní dájú olúwa ọba jáde jáde ńlá. Jáde olúwa ọba. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ jáde láìsí ọmọ kò lè gbìyànjú. Ẹ rọra mi agbọ́nà sí àmì ẹ̀yìn ara sí. Ẹ̀yin sọmọrí yẹ máa kú ọdún. Ẹkùn yìí fún ajé ìjọba ìlà ọdún láyé. Ẹ máa kú ọdún. Ẹkùn yìí fún ajé ìjọba ìlà ọdún láyé. Ẹ̀yin sọmọrí yẹ máa kú ọdún. Ẹkùn yìí fún ajé ìjọba ìlà ọdún láyé. Àjẹjẹ̀mí ìbámọ̀dún. Àjẹjẹ̀mí ìbámọ̀dún. Àjẹjẹ̀mí ìbámọ̀dún. Àjẹjẹ̀mí ìbámọ̀dún. Ẹ̀yin olóògbé yẹn fara balẹ̀. Kó máa dúró tí ń dún ìmìlẹ̀ àsìkò. Káwọn bàbá Kámọ́lá kò rìn àdún láàrin. Àlàyé ọ̀rọ̀ lórí tí wá ojú làjú mọ̀bẹ̀. Tí ò dé mo nínú. Àlàyé ọ̀rọ̀ lórí tí wá ojú làjú mọ̀bẹ̀. Tí ò dé mo nínú. Tani ojú wo láìra pé náà. Ẹyẹ pé lágúnlẹ̀ lọ ó ti láìpẹ́ ìbá. Ẹni ayé tọ́ fún gbà ó bá tẹ́tẹ́, òkè ò mọ̀ pé gbogbo igi bá ló wọlé. Ẹni ayé tán gbogbo ó dájẹ́ tọ́, òpè ò mọ̀ pé gbogbo igi ká lọ́wọ́ ẹni ọgbọ́n pàtó sínú ẹni àìsàn pa ló máa pọ̀. Jẹjẹrẹ kò yá ẹni tí máa tí ò gbọ́n pàtó túná. Àbí Alhaji Haruna Ìṣọ̀lá sí ìdílé Bello Adélẹ́yẹ ti Òkè Ṣọ̀pin Ìjẹ̀bú Igbó ìpínlẹ̀ Ògùn nílẹ̀ Nàìjíríà lọ́dún 1919. Oníṣègùn ni bàbá rẹ̀ Bello Adélẹ́yẹ, bàbá tó ń jáwéjá egbò tí a lè pè ní adáhunṣe. Alhaji Haruna Ìṣọ̀lá ò dàgbà tí bàbá rẹ̀ Bello Adélẹ́yẹ fi jáláìsí, bó tiẹ̀ jẹ́ pé kọrinkọrin ni Bello Adélẹ́yẹ pàápàá nígbà ayé tiẹ̀. Ìtàn sọ fún wa pé Bello Adélẹ́yẹ ò ṣe fọwọ́ rọ́tì sẹ́yìn nínú àwọn òǹkọrin ìbílẹ̀. Ikú tó mẹ́ja kákò náà ló sọ Haruna Ìṣọ̀lá di ẹni tó ń gbé lọ́dọ̀ ìbátan bàbá rẹ̀ kan tó ń jẹ́ alàgbà Yusuf A. Black
alágbẹ̀dẹ Goldsmith ni Yusuf A. Black yìí. alàgbà Haruna Ìṣọ̀lá sì ń kọ́ṣẹ́ náà lábẹ́ ẹ̀. ṣùgbọ́n bí Bàǹgà ní àgbà ti ṣe ń kọ́ṣẹ́ Goldsmith lọ yìí ni orin ń dàgbà ní ikùn rẹ̀. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní fi ṣe erémọdé. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ erémọdé náà ń dòun. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní lo àwọn ohun ìkọrin bíi pangolo. ó sì ń lọ káàkiri ibi tí àríyá bá ti ń ṣẹlẹ̀ láti fi orin ẹ̀dá àwọn èèyàn lárayá láláì gbà kọ́bọ̀. nígbà tó ṣe àlàbọ̀rún di ẹ̀wù, Haruna Ìṣọ̀lá kó àwọn géńdé mẹ́rin kan jọ. wọ́n dá ẹgbẹ́ akọrin Haruna Ìṣọ̀lá àti eré àpàlà ẹ̀ sílẹ̀ ní ọdún 1947. wọ́n wá ń lo àgídìgbò, ṣẹ̀kẹ̀rẹ̀, gángan àti ohùn tó gbádùn tó gbámúṣé. eré bẹ̀rẹ̀, àgbọ́máyẹtí lórin Ìṣọ̀lá. ní ọdún 1948 Haruna Ìṣọ̀lá ṣe rẹ́kọ́ọ̀dù jáde fún ìgbà àkọ́kọ́ lábẹ́ ilé iṣẹ́ kan tí wọ́n ń pè ní His Master's Voice nílùú Èkó. ó pe àkọlé orin náà ní Orímolúsì Adébóyè. níjọ́ tá a bá ga náà kọ́ ni à ń kan ọ̀run. rẹ́kọ́ọ̀dù náà ò lọ ńlẹ̀. àṣé ohun tí wọn ò fẹ́ nígbà náà ni wọ́n sì ń bọ̀ wá yàn láàyò. ní ọdún 1955 Bàǹgà ní àgbà tún ṣẹyọ. bí àkọjá ewé ti bí ò jẹ́ èkejì jẹ́. orin kejì tó ṣe jáde ní iléeṣẹ́ Decca ó jó kankan bí ewé iná ni. àwo yìí ló fi kí olóògbé Orímolúsì Adébóyè ti Ìjẹ̀bú Igbó fún iṣẹ́ ribiribi tí kábíyèsí náà ṣe fún ìlú rẹ̀. àwo náà gbé Haruna Ìṣọ̀lá yọ téńté bí oṣù tí ilé. àwọn ìjìnlẹ̀ èdè, òwe àti ìtumọ̀, kápò orin papọ̀ kó yé èèyàn, kó dùn ún jó, kó sì tún mọ́gbọ́n wá. ayé bẹ̀rẹ̀ sí ní kan sára sí i. ó wá fún géńdé mẹ́rin ìjọsí wọn di 10. ó tún dá ọgbọ́n fún ọgbọ́n orin. ó pa gúdúgúdú pọ̀ mọ́ omele, kọ̀nàgó tó yíwọ́, léyìí tí a kì í lò nínú orin àpàlà tẹ́lẹ̀. àjiyọ̀ bí ọjọ́ Ìṣọ̀lá wá di ilé agodo orin mú gbáà. láàrin ọdún 1953 sí ọdún 1958 bàbá náà ṣe ìwádìí ìjìnlẹ̀ sí orin ẹ̀ gidigidi, léyìí tó mú àtúnṣe tó rinlẹ̀ dòdò bá a. ó gbé ṣẹ̀kẹ̀rẹ̀ wọ́, ó tún fi gángan kún un. àyínìke àti àyínìpadà èdè tún pọ̀ sí fún òun pàápàá. orin ẹ̀ wá fi ìdí àṣà balẹ̀ gidi. ó kì í, ó kún, ó sì ṣù. ní kété lẹ́yìn èyí ló gbé àwo kan jáde lọ́dún 1960. Punctuality is the soul of business. ẹjọ́ orin ni ayéra owó wọlé. Haruna Ìṣọ̀lá wá di àpéjọ wò. ilé-iṣẹ́ Decca tí a mọ̀ sí Aphrodisia nísinsìnyí tó gbé àwo náà jáde lọ́dún náà lọ́hùn mọ́ pé àwọn pàápàá rí nǹkan tà. ṣìkìtì lè rà pé bo ṣúgà àjẹbùgbàjẹ. bí a bá wo bí orin àpàlà tí Haruna Ìṣọ̀lá ń kọ́ ti kún tó, bàbá náà ni àbá máa pè ní akọ́mọlédè. òwe máa ń pa orin ẹ̀ kú ni. àṣàyàn ọ̀rọ̀, àfiwé ẹlẹ́lọ́ọ́, àfiwé tààràtà, ẹ̀kìyèdè, gbogbo ìwọ̀nyí ni Bàǹgà ní àgbà fi ń panu. bó bá sì kì èèyàn mọ́lẹ̀ tó bá kì í tó kì í, bí orí onítọ̀hún bá jórí iyanrìn yóò dìde ṣáà ni. àwọn ẹgbẹ́jẹgbẹ́ tó ti forin ṣe bẹbẹ fún wọn ò mà lóǹkà. ẹgbẹ́ ọba ní Bàṣírí, ẹgbẹ́ tọba làṣẹ Ìkẹ́nẹ́, àti eléyìí tó túbọ̀ sọ ọ́ di àgbà nínú àwọn tó ń forin gbéni lárugẹ, ẹgbẹ́ Òròkì Social Club tìlú Òṣogbo. a gbọ́ pé orin Òròkì Social Club yìí tà tó 1,700 lápapọ̀ òun nìkan. orin Haruna Ìṣọ̀lá ò fara pẹ́ ti tìróró rárá, gẹ́gẹ́ bí òun náà ti ṣe sọ. ti wá yàtọ̀ sí tàwọn àjò kan mi lójú. I'm very sorry, kì í ṣe pé abó wọn. àwọn ohun èlò ìkọrin abínibí ni bàbá ń lò. agogo, ṣẹ̀kẹ̀rẹ̀, gángan, kànáńgó, omele, gúdúgúdú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. orin ẹ̀ yà lára ọ̀tọ̀ débi pé àwọn òǹkọrin Yorùbá míì tó tún lórúkọ máa ń fi ọwọ́ àpàlà ba orin tiwọn.
Méjì mẹ́jọ lẹ́ẹ̀mẹ́jọpọ̀. Gbogbo ẹgbẹ́ òkú ní ilẹ̀ mọ̀ gbọ́ ètí ìlú òkú. Onídìí àríwá òkè ètè. Ọlọ́nà làwọn ìjẹ̀bú ayébúyé. Ó dá mi lójú, ó ti bèèrè wọ́n àríṣọ́ bá àjò. Tó bá rí ní ọ̀nà àwọn ẹni tí òbí wọn kò lè fẹ́ràn wọn làwọn ní. Ọmọ ìwé dájú jẹ́ ẹ̀rẹ̀. Dájú jẹ́ ẹ̀rẹ̀. Ẹgbẹ́ mi bí dájú jẹ́ ẹ̀rẹ̀. Ẹgbẹ́ dájú jẹ́ ẹ̀rẹ̀. Ajira wọn lọ ìjà káàdì sọ̀rọ̀ làǹkàyè ní gbọ́gbọ́n bá dé. Ó dábàá máa dé mọ̀gbà lágbà ní bàbá. Ọmọ bíbí mi láàyè rẹ̀, ọmọ bíbí mi láàyè ọmọ bìláwù èrò ẹ̀sìn òṣèré ọ̀nà ọ̀làwà ọ̀nà olúwarí ọmọ buhari ọlọ́tọ̀. Ọmọ Buhari mo bí ẹ, ọmọ Buhari ọlọ́tọ̀, ìjẹ òjá ẹ̀kú. Ọmọ Buhari èrò ẹ̀sìn òkè déédé, ọ̀nà wà, olúwarí. Ìlàjọ òbẹ nínú àkùrọ̀ ìwé ríbá, tàbí ó ti wé torí ọ̀dọ̀ tí ò ní nǹkan kan bí bẹ́ẹ̀ la. Ẹ̀jọ̀ ní àkókò ní Olúwa má jẹ́ àrílábù. Má ṣe wá lẹ́lẹ́ ayé fi sọ́hun padà tó lé wọn. Ẹni bolo dánú kọ́nù olúwa dáná. Àgbàtẹ́wọ́ kan náà kò ní dúró parí ìjàpẹ́ níbẹ̀ ẹni. Mi ò ní ìgbà ní bàbá yóò wá mọ́tò láti kó lọ ní Kánò. Mi ò ní ìgbà ní bàbá yóò wá mọ́tò láti kó lọ ní Kánò.
Ilé tó fẹ́ra ìlú. Ilé tó fẹ́ra ìlú. Ìjọba tẹ̀ka lórí ìlú kò ẹgbẹ́ wákà egbò. Ẹ̀ka mi kì í gàdúró, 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 gàdúró. Ìdáhùn ló tán owó rẹ̀. Ìbáwọ́pẹ́ ìyájọ́ pẹ̀lú sẹ́ẹ̀lì ìgbéni. Mọ̀tí. Àlìyájì mọ̀tí ìròyìn. Mọ̀tí pérépéré. Pérépéré. Ẹgbẹ́ mi ti rò sí. Ẹgbẹ́ mẹ́ta. Kíra ríra, ẹkú àti ìlà kíra wa. Káàrí káàrẹ̀ òwe. Káàrí káàrẹ̀ òwe. Mo kí ìwé bẹ̀rẹ̀ tán, mo kí mọ̀ ojú náà. Òkè ara pàdé gbogbo. Òkè ara pàdé àwọn. Wọ́n ti jẹ́ kí wọ́n á ti tó kí jẹ́ èyí. Ó fi $10 bí ẹyẹ ọkọ. Àṣẹlẹ̀ ìtàn ń ṣe ra wọn. Òkèrè òǹgbàlùwẹ̀ àdìwájì mo kí ẹ. Ilé wọn nílé ayé wọn ẹ̀rọ ọ̀gbọ́n. Tọ́lọ́dọ̀ bọ́ọ̀lù máa ń pẹ̀tọ̀, ara wọn ni wọ́n ń gbé. Mo kí ìlú kékeré wọn bá fún, ọ̀dẹ̀ ìlú kékeré wọn bá fún. Á di ìmọ̀jú kékeré bẹ̀rẹ̀ rẹ̀, àyànbá bá yàn lóde. Ìlú bàbá ìdúró. Orí bàbá orí. Ìlú bàbá ìdúró. Orí bàbá orí. Ìwọ́dù lórí òdòdó. Kò jẹ́ ká lọ nílùú la òjò. Ọ̀jí ìwé. Ọ̀jí ìlú kékeré wọn bá bọ́. Ájí ọ̀jí ìlú kékeré wọn bá bọ́. Ájí ọ̀jí ìlú kékeré wọn bá bọ́. Ọ̀jí ìlú kékeré wọn bá bọ́. Àjọ̀dálẹ̀ ìlú lọ́wọ́ mẹ́rin tí wọ́n lè kọ́ ọ̀rọ̀. Albert lẹ́yìn Ọ̀nàyẹmí. Albert Ọ̀nàyẹmí. Wọ́n jíṣẹ́ ní fún ilé tí ọkọ̀ kúrú wà. Ọkọ̀ àdíjá Aliasi ẹ̀dọ́pọ̀lọ́. Kí ni wọ́n ń rí? Kí ni wọ́n ń jẹ ẹni wọ́n mẹ́ta? Ẹni wọ́n ń gbé ká mọ̀ ẹ̀gbọ́n wọn bí. Níbo lélẹ̀ Albert lẹ́yìn? Albert lẹ́yìn. Albert kò jẹ́ máa ní mo kí ẹ ọmọ fún wa Ọláyẹmí. Máa wí ìdílé nìkan bèrè dání tó lẹ́nu rẹ̀ ẹ̀jọ̀ òwe sọ̀rọ̀ kalẹ̀. Ìdílé adágbé ìgbésí kú ẹjọ́ parí, ó dàbí lójú orí ní kú ẹ.
Motunde, ìyá sábà tẹ̀lé mi bàbá nínú ìlú ìlúra. Àgbàtì àpáyẹmí ooo. Èèyàn mi jáde bí olúwa ọba òrèbì kan ọ̀rá ro. Ẹ bá kíra dára sílẹ̀, ẹ bá kíra dára sílẹ̀. Amadọ́wọ̀ mi ẹ bá kíra dára sílẹ̀. Ìdílà àdáfúrè ìgbòrú òun ní ikú ọlọ́gbà àìlànà gbogbo ọ̀tẹ́ báyọ̀ tí ó ń bá ọmọ ẹ̀rọ ti pé òní jíjà ní kókó kí láti nílé àìkò lè gbé. Òní jíjà ní kókó kí láti nílé àìkò lè gbé. Ẹ̀yìn òkú ló wáyé lọ́sùn. Ẹgbẹ́ ìgbéra ẹ̀rí ẹ̀rí àtẹ̀kùn òṣèlú tó. Ẹgbẹ́ ẹ̀rí àtẹ̀kùn òṣèlú tó. Ẹni máa ń lórí àlá àkótá wá tàjúlé ọrùn. Òkúla ó bẹ̀rẹ̀ ọ̀dọ́dá. Òmàdé rẹ̀ já. Òkúla ó jẹ́ èèyàn lọ́ta tó máa dé rẹ̀ já ooo. Òkú lọ́wọ́ ọmọ wa ń dámọ̀. Ẹ̀ka ẹ̀rí jẹ́jẹ́. Báyìí bá ní lábẹ́ ọkùnrin wọlé mọ́tò. Ẹ máa ṣàrí jẹ́jẹ́. Báyìí bá ní lábẹ́ ọkùnrin wọlé mọ́tò. Ìgbàgbéra fọ́láyé, ẹgbẹ́ káàdà ìmẹ́lá, ẹ̀lọ́mẹ́lá. Bọ́lá òjìdí tàbí rẹ̀ wọ̀n, èèyàn lọ́bẹ̀ ní oṣù wa. Káyé máa fojú wọn láàgùn lẹ́kọ̀ọ́ máa tọrọ jẹ́. Láti kú àbọ̀, ẹkú àbọ̀ ìgbẹ̀dọ̀ bá bẹ̀rẹ̀ lọ́mọ gbé bàbá. Bàbá ìyàbọ̀ máa fi ní jẹ́ mọ́rùn lọ́wọ́. Kọ́nà lé kọlu ọmọ wa múlẹ̀ kọlu kọ́nà mi ló kọlu ṣe ìwé. Kọ́nà wọlé kọlu ṣe ìwé. Kọ́nà wọlé ọkọ̀ táyé ló ní ìjìlá ara àtòkù ẹ̀sùn jẹ́ bí màá rọ́mọdé. Ọkọ̀ kúrú ṣe ráàtù, bàbá yá kọ́lá wọlé. Mo ti bèrè mo fẹ́ bèrè. Mo ti bèrè mo fẹ́ bèrè. Ọ̀nà wọn ti ní bàbá
Ẹ̀yin ẹlẹ́gbẹ̀ẹ́ wò ní ìjọba bá bẹ̀rẹ̀ máma bẹ̀rẹ̀ bá máma bẹ̀rẹ̀ bá ẹ bá mi bá ìdó mi ìgbàlú ìta kí lọ́pàá ìgbésẹ̀ àìgbé ìjọba ìgbésẹ̀ àti ọ̀tá kìíní àìjọba rí ìta ọba mi tún kékeré àdìgbò ló ń jẹun kọ́lá àwọn akú àtúntò. Bàbá pèrè akọni ìdá alẹ́ gàràdà. Aláàjì Haruna Ìṣọ̀lá fúnra ẹ̀ fojú ẹ̀yìn. Ó sì mẹ́nuba àwọn ohun tó lámì nínú irú oríṣi orin àgbàdo tí òun kọ. Ó sọ̀rọ̀ nípa ìtàn ìgbésí ayé ẹ̀ àti àwọn nǹkan míì bẹ́ẹ̀. Ẹ jẹ́ agbóhùn bàbá. Àtìyáná ìgbà tá a bẹ̀rẹ̀ eré ṣe rí pé mo ti sọ yẹn ṣáájú nínú ọ̀rọ̀ mi nígbà kan tí mo sọ pé 1947 ni mo bẹ̀rẹ̀ eré àpàlà. Mo rántí pé ìgbà kan là ń ṣe anniversary ní ọdún 1978 ṣùgbọ́n ló pé 30 ọdún. Ṣùgbọ́n èyí tí àpàlà yìí nìsín eré tí mo dẹ̀ ta pèsè à ń ṣe tó di oúnjẹ fún wa ìyẹn 1955 ìgbà ni ọba ìlú wa ọba Ìjẹ̀bú-Igbó tó lọ sí ìlú Èbó gbàtúndà ń bọ̀ ní plane wọn já ní Tripoli ló fi bí ẹni tó dáláìsí máa ń kó forí jù wọn máa ń kó tọ́jú ọmọ tán bí kó dẹ̀ tọ́jú tíwánì. So ìgbà yẹn gbogbo èèyàn ló ṣe rẹ́kọ̀dù ṣùgbọ́n rẹ́kọ̀dù táwa ṣe ń gbà yẹn ni gbogbo èèyàn fi mọ̀ wá ní òṣèré. Àtìgbà yẹn lálẹ́ tí ń bá bọ̀ báyìí tí gbogbo èèyàn dẹ̀ ń pè Haruna ó títí síbẹ̀ fi di pé òun ládẹ̀ fi ń gbọ́ bùkátà àtàfi ṣe owó íńtánẹ́ẹ̀tì. Èyí títí di ibi ọlọ́run dẹ̀ ti fi ràn wá lọ́wọ́ títí débi tí adẹ̀ dé ọlọ́run náà kò wá padà lẹ́yìn wa. Tí a bá bẹ̀rẹ̀ iṣẹ́ eré ṣíṣe òun ṣeré ó dẹ̀ ti diṣẹ́ fún wa ń sìn o. Kò sẹ́ni tó lè rò pé tó ń bá bẹ̀rẹ̀ nǹkan báyìí ló máa dà lẹ́yìn ọ̀la torí ó dàbí orúkọ ọba wa yìí kan náà tí mo sọ̀rọ̀ ẹ̀ tóun lè jẹ́ kárí orúkọ ẹ̀ tó ń jẹ́ ní orí ló mo lùsì. Kò sí nǹkan tó lè sọ pé tó ń bá bẹ̀rẹ̀ ibi báyìí lòun gbé lọ ibi báyìí ló dẹ̀ máa lọ fìdí jókòó sí. Àwọn pápá ò mọ̀ pé tó máa di ara bàbá yìí nì tí ó bá jẹ́ pé ń dá àmọ́ ni bá a mọ̀ ẹlòmíà mọ̀ wọn ò dẹ̀ ní jẹ́ ká lè gbé dé ibi tá a dé ẹ̀. Àtìlẹ́yìn àwọn èèyàn òbí àwọn ọ̀rẹ́ ojúlùmọ̀ àwọn ọ̀gá àtàwọn àbúrò lẹ́yìn wa tán àtàwọn ọmọ wápa náà tí ó jẹ́ pé wọ́n á ní ẹ̀yẹ ilé àkíní yìí ó tẹ bá túbọ̀ múra sí pé àdá túbọ̀ múra sí má jáwọ́ torí nígbà kan á ṣe dé ìkan tó ń wà rẹ̀ pé èmi ò wá fẹ́ dún nígbà tó kíní èyí tó ta bá fà lọ́wọ́ ńgbà yẹn ayọ̀ lẹ́sẹ̀ àbá fà lẹ́sẹ̀ ṣàpé kò sẹ́ni tó máa bẹ̀rẹ̀ nǹkan òbí a máa rí oríṣiríṣi gẹ́gẹ́ bí àwọn olórin kan tán kọ nígbà kan pé ojú ẹni ní àlà àríyànnu ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ má wàá kọrin ṣùgbọ́n káwọn arére ṣe pé àti ẹ̀mọ́ bọ́ ṣe ń kọrin òun ni lé Bádéjọ. Wọ́n má ṣe rò pé nǹkan kan nìyẹn kò rí bẹ́ẹ̀ rárá o. Ó dàbí pé ń ṣe ta jókòó yìí náà nígbà tí wọlé mo ti fi orógbó sẹ́nu
ṣùgbọ́n nígbà míì tó bá ká ní sàlẹ̀ eyín bíi máa wa máa fi afọ́ mi ọmọ wa máa ṣe kínní nígbà míì tẹ̀ máa dẹ̀ máa mú ọ̀ká sì máa nojú tí ìlàgbé bá fẹ́ bù wọ́n. so ìyẹn ni kì í ṣe pé nǹkan kan wà ń bẹ̀ èmi ò fẹ́ kí èèyàn máa sọ̀rọ̀ kí nígbà tó jẹ́ gbajúmọ̀ lára bàbá gbajúmọ̀ tó lára náà àwọn àbúrò wa náà tó gbajúmọ̀ tí wọ́n sọ pé nǹkan máa ha lóyún àìsí nǹkan máa wà lẹ́nu ẹ̀ bí àwọn èèyàn máa wò ó nígbà tó jẹ́ pé gbogbo ayé ló ń wò mí ń ta ìyẹn náà bẹ̀ lè kàn ẹ̀yàn lórí kì í ṣoògùn rárá tó tí wọ́n yẹn náà ṣe eré ìtawà ń ṣe yìí èmi bìlí pé ọlọ́run ni tó bá jẹ́ èèyàn ló ń ṣe báyìí olú ẹ̀ pápá á fi ṣàṣìṣe tí ọlọ́run má jẹ́ ká ṣàṣìṣe torí ni ẹnìkan kan ò mọ̀ ṣe oògùn ó wà ṣùgbọ́n kì í ṣe pé kó oògùn èèyàn mú gbogbo ayé èyí tí mo ń ṣe ìyẹn ọlọ́run ọba ló yàn mí síbẹ̀ ọlọ́run jẹ́ ká lè máa ṣètò àwọn tó bẹ̀rẹ̀ wà bọ̀ lẹ́yìn wa náà ọlọ́run jẹ́ káwọn náà èyí táwọn bẹ̀rẹ̀ ọlọ́run jẹ́ káwọn náà lè ṣe pẹ́. ìrọ̀ àgbò kò ní nǹkan tó ń ṣe lóko ẹjẹ́ kébì ó wà ní ìṣẹ̀ṣẹ̀ ìrìnàjò ní ìṣòro àgbàdo iná ṣáko ó kọjá jíjẹba ìyá kò lè ṣe. Ẹni tó sọ wípé agbóhùn kò lè mú ìjọ ló jẹ́ kó dáadé sábà olúwa ènìyàn. Ló kọ́kọ́ mọ̀ ẹ̀dá ìyàwó ẹni bá ń gbéraga ìrẹsílẹ̀ ní lójú olúwa. Ẹni bá ń rẹra ẹ̀ sílẹ̀ lólúwa ló wá gbéga ó sì wà láti dé lọ́sẹ̀. Kápára balẹ̀ tó máa lè lálejò tó máa tó kiri mú. Ọlọ́gbọ́n bá ń ṣe ní ọlọ́wọ́ tẹ́ ẹ lórí là ń kàrí kó yà fara mọ́ ló dá ẹnu òwò lẹ̀ ó fi tán. Ó kìnnà ń fi atẹ́rìbá fẹ́ wúrẹ́. Èṣù ló ń ṣe mọ́ sí tó fẹ́ lọ́wọ́ ìjà tó bá ẹran lóko. Kìnìún ò ní jà fẹ́ràn rẹ̀rẹ̀ ń tàbí elépé tó bá kọ̀rí wọn ká ẹ̀dùgbà rẹ̀ á kúrú ni. Èdè ara ẹgbọ́ kò jẹ́ ìkúwárí tó jẹ́ tolúwa báyìí látòdì ọ̀rọ̀ wá. Gbogbo ìwọ̀n fẹ́gẹ́ lọ́rọ̀ ìgbé ìgbé aláwọ̀ dídá alágbẹ̀dẹ ìwò lómi akópapọ̀ àkàlùdarí ti dídá igi kìí dá lókun kó para dé lójúlé òdì òdìlé ọ̀tá òdìlé àwọn abínú ẹ̀yìn mọ́mọ́lá ń pé dúró de wọn tòbí yorùbá ọ̀pá lónìí. Ìyá náà ń yọ ìwẹ̀ fọ́dà wá lórí ìlú olúwa ẹ̀ṣà mi ìjọ́rí sí i. A sì yí sínú orí Kádébì làtòrí fún ẹsẹ̀. Àkọ́dá orógbó ti rìn lè lára ìgbẹ́ ẹyin lójú o. Nínú àkùrọ̀ tí wọ́n rí bá ta ni ó fi wé torí ọ̀daràn tí ò ní ìtàkùn fi gbé ẹ̀ṣà ní ẹ̀kọ́ kárí. Olúwa má jẹ́ àríláburú má jẹ́ wọlé ní ayé tí ń gbà tó ń padà tó ń yẹ mọ́ sí. Àkùrọ̀ tí wọ́n rí bá ta ni ó fi wé torí ọ̀daràn tí ò ní ìtàkùn fi gbé ẹ̀ṣà ní ẹ̀kọ́ kárí. Olúwa má jẹ́ àríláburú má jẹ́ wọlé ní ayé tí ń gbà tó ń padà tó ń yẹ mọ́ sí. Lọ́dún 1981 ní nǹkan mẹ́lẹ̀ gbàgbé ṣẹlẹ̀ nínú ìtàn ìgbésí ayé olóògbé Haruna Ìṣọ̀lá.
ìjọba ilẹ̀ nàìjíríà fún ní àmì ìdánilọ́lá MON ní ìmọrírì orin wa, àṣà wa, èdè wa àti ohun abínibí wa tí Bàǹgà ní àgbàgbé síta hàn fún gbogbo ayé rí. Òun ni olórin àkọ́kọ́ lápá ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ nàìjíríà tí a fún ní irú oyè bẹ́ẹ̀. Àwọn àṣeyọrí bàbá náà nílé orin ò ṣeé kà tán, ṣùgbọ́n àpàlà tó gbọgbọ́n lórin Àpàlà Haruna Ìṣọ̀lá, orin tó ki, orin tó lẹ̀, orin tó dùn, orin tó ṣù, orin tó kún, orin tó sì rọrùn ni. Orin ẹ̀ tó jinlẹ̀ tó sì mú gírígírí ló sọ ọ́ di ọba apèdè, nítorí bí òun náà ti ṣe kọ́ lórin, kò sí nínú ẹran tí ó sọ pé ti kìnìún báwo, Ògún sì lọ́ba nílé arọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ni. Ààrẹ èrò bàbá ní ọba ìyàgbẹ́ ti bèrè lórí bàbá. Ààrẹ èrò bàbá ní ọba òdì òbíjẹ́ ti bèrè lórí bàbá. Ibi àpòjúrí òun ọ̀ṣẹ́ ìgbé ìṣẹ̀lẹ̀ ṣàlọ́jú ọ̀wọ̀ nínú gbogbo láyé. Láyé rí ọ̀rẹ́ mi ò kó má dé lálejò. Báríkà láti ṣe. Ẹ kí wọ́n kún àdánù ara, ọ̀tá tó lọ́rọ̀ mọ́ lẹ́yìn lé jàre. Ẹ kí wọ́n kún àdánù ara, ọ̀tá tó lọ́rọ̀ mọ́ lẹ́yìn lé jàre. Owó gbé àjọ òjò ká má lójú ẹni tí wọ́n rán lẹ́rù. Òun ẹni tí ò sí náà igi dá. Bẹ́ẹ̀ náà ni à ń bí wọ́n kí ọ̀hún níbo ni láńlọ tó kọjá òde òde. Orí màlá làjẹ́ fún fìlà bèbè ọdún jábàlẹ̀ ẹran àmì ìdánùgbé. Ẹ̀yin ará bí ẹ̀sùn máa gbọ́. Ìyá ń jẹ́sùn mú mẹ́jọ mọ́jọ́ kábẹ́ ìgbò nípò. Ìjà ló ń gé dá. Ìyá ń jẹ́sùn wọ́n mẹ́jọ mọ́jọ́ kábẹ́ ìgbò nípò. Ìjà ló ń gé dá. Ẹgbẹ́ ìwò lẹ́gbẹ̀ẹ́ gbẹ́lẹ́dẹ̀ ohun. Fọ́dàkà sí ẹ̀rọ ìlú ẹ̀ ló gbé bá mi. Ìgbàgbọ́ mi ó ti gbá o, kìí ṣẹ̀rù àpẹẹrẹ. Ẹgbẹ́ tó lẹ̀lẹ́ kó máa dún lókè fún. Kó sì lè rọra tó gbẹgbẹ àsìkò. Kó máa dún wẹ́lẹ́wẹ́lẹ́. Tí a bá wí kó má dàbí òwe, àìní kó má dàbí ìyá o. Àbàtọ́wọ́ fọ́nà òdúdúró, ohun tó jábùgbò. Tó ìjẹ́ òkòwò ẹ̀rí, tó lè lọ́lọ́gbò, àwọn òkòkò tó yẹ yìí. Àbàtọ́wọ́ fọ́nà òdúdúró, ohun tó jábùgbò. Tó ìjẹ́ òkòwò ẹ̀rí, tó lè lọ́lọ́gbò, àwọn òkòkò tó yẹ yìí. Lọ́mọ ìyá méjì fi ń jẹun ẹ̀ lọ́dọ̀ tí ń gbé gbé. Ìjọ bẹ̀rẹ̀ nínú àrọ̀ ẹsẹ̀ ní ìjẹ́. Ìkà òbẹ́ ní káyọ̀ rúdé ní ìkàtọ̀, ó yẹ ní lórí ẹjọ́ sí.
ọkọ̀ kó tún má jẹ tuntun. àbíyáwó àtàlù ẹni rẹ̀ wà lẹ́jọ́ ó láti jẹ́. bẹ́ẹ̀ náà ni mo bá dé bá lè dúró. àìjáde kéde àìsè nìyàn pé nìyàn. lára ogún mi náà bá ń tẹ́wọ̀ dúró. orí mi lójú. ọ̀rọ̀ tó ṣe mìíràn ọ̀rọ̀ tí a rí màkì dòdòdó tí wà lọ́wọ́. ẹ̀rọra ni agbábà jíbọ̀ ohun tó bá dé náà lójó tí ọ̀rọ̀ òun yó. ẹ máa gbọ́ tọkọyọkọ tó mo tún gbọ́ ọbẹ̀ dúró dé ọbẹ̀ tòlúwa mi ti jó. Sọ̀rọ̀ yọ̀kọ̀ lọ́mọ tó bá fẹ́ rí lóde oríṣẹ́ òkú lẹ́yìn mọ́mọ́. tọkọyọkọ tó mo tún gbọ́ ọbẹ̀ dúró dé ọbẹ̀ tòlúwa mi ti jó. Sọ̀rọ̀ yọ̀kọ̀ lọ́mọ tó bá fẹ́ rí lóde oríṣẹ́ òkú lẹ́yìn mọ́mọ́. ọjọ́ ilé kọkí ìyàwó àdúgbò. ọjọ́ ilé kọkí ìyàwó àdúgbò. ọjọ́ àjò ìgbà èdè tuntun lọ kalẹ̀ Ọmọ tó bá rẹ̀ nínú ilé o, ọbẹ̀ olúwa rí ìjọ. Ọmọ tó bá rẹ̀ nínú ilé oríṣẹ́ olómi ọmọ. ẹ máa gbọ́ ọ̀nà sí àmì. rárá kó máa dún bó ṣe ń dún kó má dé náà lójú. ọjọ́ èrí kan bí. Kílẹ̀ ó ti dé. ọjọ́ èrí kan bí. Kílẹ̀ ó ti dé. Láńkùlù bá ẹsẹ̀ méjì lókè lẹ́lẹ́. lókè lọ́nà ẹ̀yà. Láńkùlù bá ẹsẹ̀ méjì lókè lẹ́lẹ́. ọ̀nà tó fẹ́ yà láà. Láwọn tó fẹ́ jà láì ṣe o. Ní ọwọ́ ní lọ́ba kò gbà. ọ̀nà tó fẹ́ yà láà. Láwọn tó fẹ́ jà láì ṣe o. Ní ọwọ́ ní lọ́ba kò gbà. káyí dáná kábọ̀ kájí ní kúkúrú ọ̀pọ̀rọ̀ ìtọ́bọ̀ níwé. àdìgbà máa gbọ̀rùn àtàbí ìbólà ìrírí ní àfíra. olúwa máa ń bẹ lókè. Àwọn ọmọdé wájú lè lù wá hàn. Àpọ̀jù bẹ́ẹ̀ ni má bọ̀bọ̀ bẹ́ẹ̀ ni. Èkìkì yìí dáná kọ̀ kó para. Ọ̀gá ń nà jù ní kò lágbára tó mi òkú èèwọ̀. Èèwọ̀ bóore kéèyàn. Ìrajà ọdẹ tó lè mú kìnìún lẹ́nu. ẹ ṣe é ṣe gbàdúrà àríkà o. bábẹ̀ bá rí níbi ò bá mú kó gbọ́dọ̀ rẹ láti lè. Ilé mú adọ́lọ́wọ́ lé mú adọ́mọ̀ bẹ́ẹ̀ ni. Àdìgún bá ò sí ara mi, táwọn lè fi parí. Ó dáadáa kó ṣòro àríkìyá. bó
ọjà lọ́wọ́ tó bá tó rọ̀. Àlèmí kárí. Ọjà lọ́wọ́ tó rọ̀. Àlèmí kárí. Ọ̀rọ̀ gbódún jalè. Àlèmí kárí. Ọ̀rọ̀ gbódún jalè. Àlèmí kárí. Ọjà mọ́kọ̀ ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ kábọ̀. Àlèmí kárí. Ọmọ rẹ̀ ìyẹ́ ìtẹ̀yà. Àlèmí kárí. Àsìkò tí yẹn rí ara mi kò dúró lẹ́nìkan kí kàńtà ti bàbá dúró. Mo ti gbọ́ ojú ogun. Dánadáná mo ní kúrẹ́ ní ọ̀nà fún onígbòǹgbò. Tí wọ́n bá lọ lógún ọdún oníjọ́ kan ṣoṣo lòún tó bá. Kò sí ohun tó máa já lókè orí ilẹ̀ ló wá dúró bí. Báwo ni àwọn àmàṣe ọ̀hún nítorí kì í torí ẹnìkan? Afẹ́fẹ́ tó bá jọ ní yàrá ẹ wá gbọ́. Lẹ́ni tó wà sí ẹ̀ lọ́rùn kí o mọ̀ ṣàfihàn òwe ìlú. Ẹ̀yin àgbà orí ti wá o. Bọ́mọdé bá ti ìgbà bá gbàdàgbà ajá ifẹ̀. Ojú bá rere. Inú kan ń bí wọn ní bí ẹ ti ṣe inú ń bí wọn. Láyé ní ìjọ mi tí ẹ bá lè dé ooo.